koju ogun laye ba ti mura o ki so wa mi o ma koju ogun laye ba ti mura o ki so ma bo mi o ma koju ogun laye ba ti mura o ki so wa mi o ma koju ogun laye ba ti mura o ki so ma bo eru aye ba mi o muraye mo sa faye eru aye ba mi ju o yeye o aye le wu ore npa ni ore nla ni ore ngbe ni isubu riji mo ni ore ngbe ni jide ore npa ni ore nla ni ore ngbe ni isubu riji mo ni ore ngbe ni jide. Eku kale ugbu anyị ara nụ ekwu kale ehi baba mi ekwu kale ehi ya mi ekwu kale ugbu anyị ọmọ Yoruba kakiri gbogbo agba nla ihe niile lụkụ kakiri emi gị ka na matụ ni o emi ọmọ ihe naa ni olukuma ọnọma ya dari baba ọgbọn ọmọ ọdụ agba olootu abala ituma ala ọlọkan ọjọkan ọba tó ni wa òkú ni fiwalẹ fàyè mu. Ebuà kò ní jẹ́ kí ogun ayé borí wa àjàyè láàmà ajagun àlùyọ làwọn máa lù à nílàlùwọlẹ láéláé ogun ayé gbogbo wa yóò máa sọ̀rọ̀ sókè ọ̀tá ò ní borí wa ogun ìdílé ò ní borí wa àtà tí èèyàn bá ń là láì pé òun ń já ata ní ojú oorun aláburúkú ni ìpọ́njú ni àwọn ọ̀nà yìí ni àwọn ẹni ibi gbà fi wọ sínú ayé ẹni láti fi ogun jani ogun téèyàn ro kàn sí tí máa bani láyé jẹ́ òun ni ọ̀kan nìyí nínú ẹ bí àárẹ̀ ara ọlọ́kan ọ̀jọ̀kan tá a máa pé taifọ́ọ̀dù màlẹ́ríà fáìl oríṣiríṣi bá a ṣe máa kà bẹ́ẹ̀ náà ni àrùn táyé fi janilógún bẹ́ẹ̀ náà lòun wà tọ́jẹ́ spiritual attack ọ̀kan nìyí nínú ẹ̀ tí a bá ní owó tàbọ́ jẹ́ ẹni tó jẹ́ ẹni abíyì òṣòwò ni ọlọ́lá ni onípò ni tí ayé bá fẹ́ rápáláwọ́ yàn lára tó ò ní tètè fura tọ́ máa kà á kún pé kò jẹ́ nǹkan kan irú ọ̀nà táyé má gbà sí ni lára ọ̀kan lélẹ́ inú ẹ̀ tí ayé bá tí a bá ń já ata lójú oorun ìpọ́njú ni tí a bá ń lọ ata lójú oorun ìpọ́njú ni tí a bá ń ta ata lójú oorun ìpọ́njú ni tí wọ́n bá búyàn ní ata ní ojú oorun ìpọ́njú ni rodo tá a fi ń ṣẹlẹ̀ àbí bá wà àbí tàtà ṣe èèyàn ń ja ni èèyàn ń ta ni wọ́n búyàn ni èèyàn ń lọ ni gbogbo ẹ̀ ìpọ́njú ni tòmẹ́tò ni èèyàn ń ja lóko ni èèyàn ń gbìn ni èèyàn ń ta ni gbogbo ọ̀nà báyìí ìpọ́njú ni aláìní tó burúkú dé tí dáadáa bá ń bọ̀ wá sàbẹ̀yàn bá ní àpọ́ńtẹ́ǹtì ńlá ọ̀nà tí wọ́n gbà gbé wá fọ́lọ́mì tí kíní yìí bá súnmọ́ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ bóyá kú bí ọ̀la àbọ́tula tọ́ ẹ kí nǹkan yẹn bọ́ sí apẹ̀rẹ̀ ata ni wọ́n gbé síwájú rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ mi ayé ò ní gbé apẹ̀rẹ̀ pọ́njú síwájú yín wọn ò ní dẹ̀ pọ́njú sí yín tọmọtọmọ ilé aláyọ̀ yín wọn ò ní sọ ọ́ nílé ìpọ́njú tí ẹ bá ní nǹkan ọ̀dùnú tí ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ wọ́n lè máa gbé apẹ̀rẹ̀ ata síwájú rẹ̀ bí ikọ́ máa tata bí ikọ́ máa lo ata bí ikọ́ máa rí ata bí ikọ́ máa lọ́nú òkú ata gbogbo nǹkan wọ̀nyí wọ́n lè dẹ́ síwájú rẹ̀ gbogbo nǹkan yẹn wàá padà yọrí sí jàkú wọ́n fi sọ olówó dolùsì ẹlòmíì tó bá jẹ́ pé ó wà nílé ọkọ tó ń setán àti pé kó ń fẹ́ra kù tó ti yẹ kí alẹ́ ayọ̀ kọ́sẹ̀ nínú ẹ̀ irú àlá báyìí wọn a máa dẹ́ sí yẹn tí wọ́n bá ti gbé ata síwájú rẹ̀ ijọ́ kejì tí wọ́n bá rí ẹ̀jẹ̀ ni ó rí
wọn a máa fi túlé aláyọ̀ká aláburúkú báyìí. Tí a bá jẹ́ òṣòwò tí ó lè máa fojú ojúmọ́ kawó tàbí ó ṣe bísínẹ́sì ńláńlá irú àlábáyìí wọn a máa fi fìkan gbà kan lọ́wọ́ ẹni wọn a máa fi gba rísìkì lọ́wọ́ èèyàn tí wọ́n gbé ìpọ́njú fún tọ̀hún. Gbogbo ìyẹn tẹ́ máa gbọ́ mi ayé ò ní pààrọ̀ goyin. Tọ́ba ti wá rí irú àlábáyìí kí ni ohun tó lè ṣe kí ni nǹkan tó ṣe àtàyè náà lọ́lọ́ ra ata fi owó lé lórí lọ gbé fún níbàárà gbọ́ ohun tí mo wí ra ata yìí kò wá fi owó tó tówó lé lórí owó tó jẹ pé ẹni tó bá fún inú rẹ̀ ó dùn o lè fi wí 1000 àbí 500 lé lórí tó jẹ pé inú ẹni yóò dùn ibi aláì yóò padà síbi títí ń bọ̀. Ó sì gba àwẹ̀ tí aláì bá ń wá lemọ́lemọ́ fún ọ tí aláì bá ń wá lemọ́lemọ́ fún ọ jù kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́ o kí èsára o ta ló ń sọ̀rọ̀ ayé rẹ fún ta ló ń fọ̀rọ̀ rẹ lọ jù ẹnìyẹn ní gun alábẹ́rẹ́ yìí o ayé ọlọ́run ò ní já tẹ́nítì ká o ìkà ò ní tẹ́nítì wá o a ní fọ̀rọ̀ wa lọ ká o èsì ò ní dalámọ̀ràn lórí ẹnì kọ̀ọ̀kan wá o ẹ já kí èsára. Gbogbo ọ̀rọ̀ ayé rẹ ọlọ́run rẹ ni kò máa fi lọ. Ọ̀rẹ́ máa dani, ìyàwó a máa dani, ọkọ a máa dani. Ọlọ́run ọba ẹni ni kì í dani. Fọ̀rọ̀ ayé rẹ lọ ọlọ́run rẹ kọ gbàwẹ̀ kọ ṣàdúà. Ó di dandan ogun ayé rẹ gbọ́dọ̀ ṣe ni. Aláàbò ò ní sẹnu ayé wa. Ìrànbò ò ní sẹnu ayé wa. Gbogbo wa lálàlùyọ̀ o. Gbogbo ọ̀nà tó taba lágbe dé gbogbo ọ̀nà tó bá lágbe gbà ó di wọ̀ nílé wọn. Gbogbo ọwọ́ tí ọba rí àtẹ̀ránṣẹ́ yìí má dé mọ́lé kiri ayọ̀ tiẹ̀ ní òtètè tí ọ lọ́wọ́ ìwọ náà máa pin síta àwọn kan nídìí irú ọ̀rọ̀ báyìí kó lè rí lífù ẹ̀mí wọn. Pin lọ́dọ̀ wọn tó bá ti pin lọ́dọ̀ wọn òjò kì í rọ̀kọ́tà sílẹ̀ olóore rẹ yóò wọ̀ rí gbogbo ibi tó bá wà. Ọya máa pin bó o ṣe ń pin yẹn ìrì ayọ̀ tiẹ̀ náà máa wọlé wá bó o bá ṣe pin tó bẹ́ẹ̀ ni wọ́n ní òṣèré àánú tó. Ẹ má jẹ́ àfọlọ́run lẹ́wọ̀ ẹ ń bẹ̀rẹ̀ pé kí ni nọ́mbà mi 08032983298 ẹ lè darapọ̀ mọ́ lórí WhatsApp group ọ̀fẹ́ ni o. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o. Mẹ́sẹ́ẹ̀jì máa ń pọ̀ o ẹ pè mí dàrẹ́ẹ̀tì ni kódà kìí ṣe WhatsApp kọ̀ ó fi nọ́mbà rẹ pè mí dàrẹ́ẹ̀tì ni. Àdúrà yẹn gbà o ọ̀rọ̀ gbogbo ayé wo ò ní dàrú o lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Lukman ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ìpọ́njú òní filé wa sí bùgbé o ayọ̀ nìkan máa bá wa gbé títí láé ire ire kàbìtì. Ènìyàn ní kókó ni lẹ́yìn. Ẹ̀kún ló fi sọ wá. Ènìyàn ní kó fẹ́ ni lójú. Átàní ìyẹn tún fi sẹ́nu. Ẹníyàn bá bọ̀rọ̀ lọ. Ó tún lọ já lárò kiri. Ẹ̀rù ayé bá mi jù ọ́ sọ́ra o. Á fún ẹ ní wọ́n jẹ́.